ka bo si le agbara powers e ko won ni mo lero ku mo ni disciples te ba ri mi eye ma so te ko apa won ni mo kari soda so te mu ka pa okanla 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 boss. Gbogbo eyin iya ati baba ati egbon ati aburo mo ki gbogbo ọmọ Nigeria yẹn mo tun ki gbogbo awọn ololufẹ mi to wa ni London America to wa ni gbogbo agbaje mo ki se dada le wa mo dupe lọwọ yin na nitori bi pe tin ba mi bo ti pe be ni ko si ti mo se nigba ti mo se lunch e duro ti mi ti mo se lunch and birthday e duro ti mi amọ lọwọ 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 lọ bayi ti won so lowo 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 bayi eyin ololufe mi eyin da jo nsise eyin iya mi nbe eyin baba mi nbe eyin ololufe mi nta eyin to ja pe fans ti e ba n gba temi abeni madam shaje abeni ti ologa olorun loke mo fe se 40 years on stage ogoji odun ti mo ti bere ise ri pe se lo ye ki gbogbo ni wa ba mi dupe e ba mi dupe lowo olorun bi pe nigba to ti mu mi debe mo tun yi wa nbe o tun yi mu mi sibe na ki se mimo se mi o pelu e o lolufe mi nitori pe iwon pa tasere tolorun ba fun mi so ti mo ba tin so bayi e ma ba bi so pe ah olorun lo fun e so tori e mo be olorun lo fun mi so so ni April 17, 2016 o ni ayeye na ma kale aso ti wa nta bayi o pelu gele pelu fila 6000 naira ni so Times Square la fe lo ni ajaworo tu ni keja ibe ni mo ti fe se be mo fe ki gbogbo eyin lolufe mi ke pade mi pe e wa ba mi se ayeye bi pe omo yin aburo yin egbon yin pe o pe 40 years ni di ise to nse o de si wa nbe o si wa laye pelu adura yin ni o tori mo mo padu ayin gba lori olohun lele eyin fans eyin colleague gbogbo eyin omo Nigeria eyin ni mo tun ni nitori bi pe eyin re ku mi tesiwaju laisi eyin ko le seni to n je abe ni madam shaje ti ologa ta wa n so pe lon loke ko si mo dupe lowo yin gan e pade mi ka dijo fojo ta le lele ejo na won po o oga nla wa alaji pasoma oga nla alaji wa si pasoma oga nla wa ijoba omole be ni ase o wa lomode agbatẹrun to n ma duro kẹgẹ to ma kọrin fun emi ma da ṣaje bado n bọ n bẹ o ọmọ yin olamide bado you go see pop dagbana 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 gidi kan san lori san lori san lori san lori gidi kan dagbana dagbana nigba to gbọ wipe 40 years ah o ni emi naa gbọdọ de be ọ̀sẹ̀ náà máa máa mú jó tí wọ́n máa mú gbogbo ẹ̀. ọmọ mi náà ń bọ̀ ń bẹ̀. ìyá gbogbo lèmi small doctor. bí small doctor ra ṣòwe jẹ ọ̀gá ńlá ajá wọn èrè ajá tù èrè ajá tírì má lọ bá ajá mi jẹ èrè. òun náà kọ́ àtijọ́ máa mú nǹkan lẹ̀ ká wá tún wá sọ gbogbo àwọn olórin muslim àti bọ̀ àwọn ọmọ mi lóríṣiríṣi lólórin muslim àwọn náà ń bọ̀ ń bẹ̀ wọ́n máa wá fi orin wọ́n máa fi dá iná ẹ pàdé mi Times Square April 17, 2016 God bless you. Anybody. Like to my baby, I come, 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 come. Anybody but that, I'm a judge. Oh, she love me like I'm too put up. Yeah, bikini and highly contour. She my daddy and you, but she not up. Don't lie to me, maybe so tough. Are you engaged, shut it lock up? Maybe you know, cause I can see Bob. What are you, man, for the woman, tonsa? I got like my mommy at a hood up. What are me, lonsa? What are me, lonsa? Oh, time, yes, I do at the show. What up? You lay late. Hey, Johnson. Let it cool down, baby, go on, son. Let me give you, girl, I know you want, son. Got you look good, eh? I hear it with love, son. Dagbana, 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 give me go, son, Lordy.